ìtàn. Ìtàn tí bàbá dẹ̀ kọ ní pé àwọn Ọ̀ọ̀ni gbogbo Ọ̀ọ̀ni tó ti jẹ la gbọ́ pé wọ́n bímọ. Àti ìgbọ́ pé Ọ̀ọ̀ni kan bí ìbejì. Ní generation bàbá wa àgbọ̀ o. Ṣùgbọ́n ní generation tiwa àwa ti gbọ́ pé Ọ̀ọ̀ni tó bẹ̀jì báyìí. Ẹ̀yin olórí mo fi yín kú oríire. Lágbára Ọlọ́run Olódùmarè láàrin yín ẹ tún máa bí bẹ́tà. Láàrin yín ẹ tún máa bí bẹ́rin. Ìgbà tí a bí Tadé ní Káwò, ìbí náà láti sọ